ẹ̀yin ará mi nílé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa wo Bisi Ologe o torí pé wọ́n gbayì láwùjọ Ọlọ́run dẹ̀ tún máa ràn yín lọ́wọ́ iléeṣẹ́ yín ò ní jóná o thumbs up Bisi Ologe ẹ ṣé púpọ̀.
for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.